ye agba ki isoro bi ewe assalamu alaikum wa rahmatullahi wa barakatuh elaboru elaboye alleluya o emi omo ina doctor omo odu agba mo majuba koda aye mojuba seda orun mojuba lowo eledumare oba to ni kokoro aye lowo mojuba lowo eyin agbalagba eyin teledumare gbile aye lowo mojuba lowo olubikin eyi to ko ja iwe mojuba lowo osan ibikin eyi to ko wago mojuba lowo baba mi ra mi osu ola le o eyin eniyan mi mo ma kiyin gan aku awe ramadan yi emi wa se opo e ninu aye ninu alafia ninu olala nla o eyin eniyan mo ma de loni o ba yin mu iwulo eran ko kan tan pe ni opolo ti awon leyin bo a ma pe ni frog ni o ba yin mu iwulo re wa loni o e ma ba mi ka lo opolopo nkan ni ledumare oba seda sile aye to je wipe o wulo fun awa eniyan agaga to wulo fun nkan ilosiwaju wa ninu aye olorun to seda awon eranko eye ni eja ni kokoro ni o seda won latari iwulo fun awo mo adari orun àwọn kan àwọn ẹranko wọnyí ọpọlọ ta fẹ sọrọ npa rẹ lónìí iṣẹ tí wọn fẹ mú kalẹ látara bí ọpọlọ yìí mo rí pé a sì ọpọlọpọ ènìyàn ní àǹfààní wàláì wọn sì kí ẹyin ènìyàn mi káàkiri orílẹèdè gbàgbálá ayé tẹ ń wo èmi ọmọ ọdún àgbà o mo kíyàn lórílẹèdè nàìjíríà ń bí torí mo rí pé orílẹèdè nàìjíríà yìí láti wo fídíò mi jù èèyàn tó gbé gbákejì ní orílẹ̀-èdè benin republic èèyàn tó gbé gbákẹta ní orílẹ̀-èdè gabon èèyàn tó gbá igbákẹrin ní orílẹ̀-èdè usa èèyàn tó gbé igbákarùn ní orílẹ̀-èdè uk èèyàn tó gbé igbákẹfà ní orílẹ̀-èdè ghana tán wo ètò mi torí ìyẹn a máa ń rí ní ọ́ndà ibìkan níbi youtube analysis ó kẹyìn ènìyàn mi tẹ ń wò mí káàkiri gbogbo àgbálá ayé o ó sì tó pọ o àwọn tó ń wò mí pọ lórílẹèdè oríṣiríṣi o ṣùgbọn àwọn tó súnmọ tòsí yẹn ni mo kà kalẹ yẹ ẹ ṣe mo dúpẹ ọpọlọ oríṣiríṣi ẹranko elédùmarè dá ní ayé aláǹgbá ara àwọn ẹranko ni a sì lè pè ní ẹranko ilé náà ara ǹpa aláǹgbá máa gbénu gbó bẹ́ẹ̀ sì ni a máa gbára a máa gbé ilé àwọn kan fi mọ̀ pé ní aláàmù látàrí pé ara ilé ló ń gbé ṣùgbọ́n sọ̀rọ̀ nípa aláǹgbá lónìí màá sọ̀rọ̀ nípa aláǹgbá ní ọ̀la lágbára ọlọ́run nípa ọ̀pọ̀lọ́ mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí bá sì mọ̀ pé ọ̀pọ̀lọ́ jẹ́ ẹranko kan tó láìkí ibi tó bá tutù púpọ̀ ibi tó bá tutù ìlà ọpọlọ máa ń ba sí tẹ bá rí ọpọlọ ń bì kan bóyá abẹ tutù ni ẹ lè rí ọpọlọ níbi ìgbín tó bá gbóná láéláé ìdí nìyí tí wọn fẹ́ fi mú àṣírí ọ̀nà tá a lè gbà lu ọpọlọ torí ọpọlọ kò sẹ́ni tí ò dá ọpọlọ mọ́ bẹ́ẹ̀ sì ni àsìkò tá a wà yìí ìyá máa sábà tún rí ọpọlọ tá a ti bọ́ sásìkò òjò wẹ́nẹ́wẹ́nẹ́ báyìí àsìkò sì làwọn ọpọlọ máa ń pọ̀ ẹ̀yà ọpọlọ pọ̀ lóríṣiríṣi ẹ̀yà ọpọlọ náà ni kọ̀ǹkọ́ jẹ́ ẹ̀yà ọpọlọ náà ni àkèrè jẹ́ ẹ̀yà ọpọlọ náà ni olóǹtó jẹ́ àwọn pé ọpọlọ gan àwọn orílẹ̀-èdè kan máa di ọpọlọ àwa la jẹ́ lọ́dọ̀ wa ń bí nítorí pé ọmọ náà sì lè pòwó iná ọmọ sẹ́ńbì kan ọ̀gá bòmíì ní táwọn ìjẹ́ láàrin yìí làwọn lòmíì sọdọ̀ ń jẹ nílùú wọn àkèrè a máa ń jẹ àkèrè a máa ń jẹ olóǹtó a sì máa jẹ kọ̀ǹkọ̀ ìdí wo la fi jẹ ọ̀pọ̀lọ́ gan nítorí pé ọ̀pọ̀lọ́ jẹ́ ẹranko kan tí ara wọrẹ́ máa yí a máa yí gidi gan
o da ti yan ba fe gun gan a mo ri pe a mo yi be yan ba nju opolo en te ma saba ju opolo daada e ri ko te ba nju opolo gan te ba le si lori na yo gba na mo yan lowo bo paro e ja mi opolo yi ma so na mesan ona ogun mesan ta le gba lu opolo ogun mesan ta le gba lu opolo ma so fun yin agbogbo a mo lu opolo fun okigbe ogun ofa asina owo agbelepota ebi agba owo atude ati ituwo awon agbalagba kama ba o kama lo jina bo la se nlo opolo yi fun okigbe ada eleba mi wo opolo yi eleba mi wo opolo yi opolo ijokun eyo kan ta ba ni opolo ijokun o tun mo se yi to tobi daada ta ba ni opolo elebu o tun mo se yi to tobi daada ita e tun mo re yin na wo ta ba ni e lo wa ekolo ijokun e ri pe opolo to ba tobi ni to tun mo se pe ta ba ni e lo wa opolo ijokun o tun mo se pe opolo to tobi ni opolo to tobi daada yi e ba mi wa oruka elelo meta e ba mi fi si ni enu so e ba mi fi si ni enu te ba ti fi si ni enu tan e ba mi fi koro atari meta na e ba mi fi si ni enu eyin gba na e le wo ile akisa kan e lo ri mo ri akitan mu ojo meje leyin ojo keje yi e je ka lo yo ẹjá iye òrùka náà kúrò ẹjá wá jó àwọn ọ̀pọ̀lọ́yẹ jẹ́ ká jó ẹyìn ìgbà tá a bá jó tán ẹjẹ́ ká fi síngbẹ́rẹ́ mẹ́ta mẹ́ta sí oríkèríkè ara wa lẹ́yìn ìgbà tá a bá sin ẹjá máa kí òrùka yìí bọ́wọ́ mo fi ọba dániwáyé búra bẹ́ẹ̀ bá ṣe ń ṣiṣẹ́ yìí tẹ́ǹkì bọ́ ọ̀nà ṣe máa dán o èyí tí rí òrùka èyí tí rí àdá ayé yìí tí ó wọnú ara wa kódà kan lọ lu àdá náà lórí kò lè wọlé tested and confirmed ni èyí ń lọ a tún lò fún ọfà aráyé ò ní ta wá lọ́fà ṣùgbọ́n aráyé a máa tani lọ́fà aráyé a máa tani lọ́fà o a ń lò fún oògùn ọfà ẹ bá mi wọ́ ọ̀pọ̀lọ́ ààyè kan ọ̀pọ̀lọ́ ààyè yìí ẹ bá mi mú ọṣẹ dúdú ẹfọmẹpò díẹ kó dẹ ẹ fi san gbogbo ara ọ̀pọ̀lọ́ yìí kíbi kankan máa hàn jáde lẹyìn ìgbà náà ẹ gbé sínú ìsasùn ẹ fi di atari kan sí ẹ jẹ ká jó tá a bá jó tán ẹ jẹ ká dà sínú ìgò kan èèyàn tó bá láàkì òròǹbó kó dọmi òròǹbó sí èèyàn tó bá láàkì ọtí kò dọtí sí ẹ jẹ ká máa mú aporú ọfà tó kàn fáàmù ni ó dájú gan a tún lò fún aṣínà owó a ń lò fún aṣínà owó ẹ jẹ ká lọ wọ ọpọlọ àyè yìí àpọlọ ìjokùn àyè ẹ jẹ ká wọ ewé ìyálóde mẹjọmẹjọ ọ̀nà méjì tó túmọ̀ sí 16 ẹ jẹ́ ká mú ewé ìyálóde mẹ́jọ ẹ̀fìtẹ́kajáká fi tẹ́lẹ̀ inú ìsasùn ẹ fi ọ̀pọ̀lọ́ sí i ẹ̀dá mẹ́jọ yòókù bò mọ́lẹ̀ ẹ fi atari kan sí i ẹ̀jẹ̀ àjò ká bá jó inú kòkó tá a fi jó iná láò ti lọ́ ibẹ̀ náà láò ti lọ́ kò sẹ́pá rẹ̀sẹ̀ lọ́nu ọ̀dọ́ lẹ́yìn ìgbà tá a bá lọ́ tó kúná ẹ jẹ́ ká da ẹ̀kọ́ sí ẹ jẹ́ ká fi fún ẹ̀kọ́ mu nínú ìkòkò yìí náà ẹ jẹ́ ká fi fún ẹ̀kọ́ mu tọ́wá ti fi fún ẹ̀kọ́ mu tán ẹ jẹ́ ká lọ rí kòkò yìí mọ́lẹ̀ àbí ká lọ fọ mọ́lẹ̀ ká fọ dànù iṣẹ́ aṣínà owó ó ṣiṣẹ́ ẹ̀yọ́nú aṣínà owó gan láfẹ́ pé ẹ̀yọ́nú aṣínà owó àwọn àgbà kọ̀ǹfàmù ni iṣẹ́ náà ẹ lọ bá mi dán wo a ń lò fún àgbélépọ̀tá sẹni tí ò lọ́ta a sì mọ̀ pé lọ́ta bá pọ̀ ogun á pọ̀ ọ̀tá ni ń fogo sínú ayé ẹ̀dá tabale se tota mose ogun o le po a o le rona lo elewa mi wo opolo ti moto pa e ju sinu isasun pe moto lo pa bojo kada o sa je pe nkan irinse be lo pa ti se pe boya wa la pa e ju sinu isasun e fi oko atare kan si e je ajo e ngba ta ba jo e je aduro lori odo kese wa mo kanle e sin abite ba si rodo le du lori ibi kan e sa mo je kese yi kanle so gbọ́n tí yẹn bá do lórí odó kódà ó ọgbọ́n di dáadáa ẹ jẹ́ ká fi síngbẹ́lẹ̀ tí wọ́n ti wà sáàrin orí wa èèyàn tó bá sà sí wa àbí tó bá ro ibi sí wa wọ́n tò ní ọ pa kọ̀ǹfàmù nù náà ẹ lọ́ọ́ bá mi dán o.
an lo fun ebi awon agba e lo ba mi je wo iyalode yi e ba mi ja 200 awa re odo re ni awon odo keke ye ni 200 awa e ja gun pa ko mo ose to ba ti gun pa ko mo ose tan e je ka fi opolo e je ka fi tele inu ke funfun e ja ku ose yi le lori e fi kale fun ojo meta le ojo keta e je ka mo we lala le ebe asina awon agba to daju ni wallahi se to confirm ni atun lo fun owo eh be si mo pe owo kayayi mo fowo owo wa biya bi tabu ti fe sele kan buru mo sele sawa e ba mi ge owo si opolo e fatari mesan si okunrin meje si okunrin obirin ewe ni owu tutu ewe ni owu dudu ati funfun e ja mo ju sapo si wa abi na po si wa kon si ta ba ju si apo si la o fi si ise to confirm ni an lo fun a today idi aye ko tu o dudu opolo kan pẹlu ewe today eja ka run papo mo ose eja ka mo fi omi gbona we lala le confirm ni an lo fun itu awon agba egun opo dudu opolo yi an o dudu omo opolo ti o ti tobi daada kekere eja ka run papo mewe ma fowo ko ma mi ati epo obo egun mo ose eja ki a mo we eja ka mo we ni araro so ko le pa we araro eja ko pin sori kenken meta ka ko lo we lodona tode pa mo we nile wallahi ta lai tu awon agba ni eyen ni amemo dupe lowo yin eledumare bo ni fi wa sile mo si dupe lowo eniyan te nfin ka o ranse si mo dupe o mo dupe mo ka yen ni ami eledumare bo ni pa leyin wa o e share e sia ise yi ko ran le janfani o eri pa share e share si won ki awon yan janfani o lola pelu ase lowo eledumare ma o mu wulo alangba na ta se ta n gba lu alangba amu lo re wa olohun ni lo ku ni n soro odigba